yẹ ogójì. ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. dúpẹ́ ọpẹ́lọpẹ́ rẹ àwa dúpẹ́ ayé ìbá ti kẹ́rù mi dànù. bàbá o ṣé mo dúpẹ́ o Jésù ọlọ́run wa pé mo ní ẹ láti máa sábà. ọ̀pẹ ni ọlá ń dúpẹ́ mo yìn ẹ́ o Jésù ọ̀pọ̀ adébí ń pè pé mo ní ẹ láti máa fọ̀rọ̀ lọ. ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ òwú ṣe nílé arán jẹ́jẹ́ lọ́kọ́gbó jẹ́jẹ́ làdágbó rìgún gbódù àwọn kì í kánjú kú Ọlámídé Àtàndá lọ́lá Olódùmarè ò ní kánjú kú mo ní atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́ lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan mo ní agbédí eléyìí bọ̀rùn báyé bá gbèdì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san àgbọ̀ owú ní tirẹ̀ àdàgbà òmu nítòsí àgbórá kòrò ntìbí ọmọ kò yẹ ẹ̀sọ́ ó ti sọdún èyí lọ́lá Olódùmarè kó o ṣe tẹ̀mí ìtayà tọmọ ni ìyá ọmọ Olúkòyí ọmọ ọ̀rá o Olúkòyí ọmọ ọ̀rá yóò ní tójú ọ̀rá kó pín yẹn lódò kẹ́yìn mọ́ tójú rẹ̀ náà yá ẹ lọ́ba ìṣàkókò wọnú àpáta sógun rẹ̀ lálá wọn bí máa ń kó yí ilé ọmọ ń sunkún Olúkòyí ò lè rí ekólé Olúkòyí tó dé wọn ti kólé náà lọ ó lè wádìí pẹ̀kí ó lè pàdé ó lè lọ́nà. òkú ọdún ọmọ Oníkòyí ọmọ agúnyánkọyán òkú ọdún ọmọ Oníkòyí ọmọ agbóúnjẹ fàlejò mọ́ bomi sí. òkú ọdún ọmọ Ìkòyí ẹ̀sọ́ mọ́lógún àjàwẹ̀yìn ló múlé Olúkòyí wù mí gbé ogun ojoojúmọ́ ló lè abayín sú mi lọ. òkú ọdún bàbá ìmọ̀lẹ̀ ayọ̀ àṣèyí sàmọ́dún bàbá ìyanu olúwa ìyanu àyọ̀fẹ́ olówó orí ẹni ọlá Adébímpé ilé ẹni obìnrin kò lọ́nà tó gbáriwo níbélé yóò bá jọ́kọ ẹni a sì jálè ẹni ẹwà rẹ̀ pọ̀. arẹwà ọkùnrin yìí wọ òní tètè kú kí wọ́n lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ọlámídé Àtàndá ṣe bó lólùfẹ́ rí ọ̀wọ́n ìyẹn ni ọlá Adébímpé ṣe bó ló pè mí bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá ń kí ọkọ mi ká bá mi kí olólùfẹ́ mi ọ̀wọ́n. ó ní gbogbo ọjọ́ keje oṣù kẹta ó ní lọ́jọ́ bí rẹ̀. ó ní ẹ bá mi kí ọkọ tí kì í jẹ́ kíyàwó jẹ mí rárá. ó ní bó ti ń kẹ́ mi lójú ló ń kẹ́ mi nímú ló tún tọ́jú ọmọ. ọlọ́mọ aláṣẹ bá mi kí olùbá mi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ó ní bó kó kéèpì ní bó kó kẹ̀kọ́ wá ní kí n jẹ kọ́mọ ó jẹ. ó nírú èèyàn bí Ọlámídé Àyọ̀pé ó ní náà ní ìrírí láyé. ó ní ẹ bá mi kí ẹ bá mi kí ẹ bá mi kí délédélé. ó nílé òbí nílé àwọn bàbá rẹ̀. ó nílé mọ́sálà níkòyí ó ní náà nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. àti ilé òbí àti ilé mọ́sálà ìkankan òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. ó yẹ gbégbágbágbá ẹ járe Ìkòyí. ó kú ọdún ọmọ Ìkòyí ọmọ ẹrú fèsì. ìyẹn fi lójú ọlọ́ta ẹdí. Olúmídé ṣe ń bẹ́ iná máa ń kìlọ̀ máa lérí ikú kọ́gún. ọmọ aṣíwájú àkókòrì yìí dàgbà ọfà sọ́fún ọmọ àgbọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà lẹ̀. bí abayín Ìkòyí òrógun jà ó jàgò. bí ọmọ yẹn bí lólu ọmọ kákúta kó tọrùn àrọ̀ ní kúta kó tìdí ọmọ ẹrú fìsànfìsàn. Ìkòyí ni wọ́n kìlọ̀ máa gba ọmọ gbẹdú. Ìkòyí ẹ̀sọ́ ogun burú Ìkòyí ò délé pé ogun burú náà Ìkòyí ò lè pera wọn ló kọ. Adóòjò ní Ìkòyí ilé gbọ́n alákòótabìnrin ló kọ́ àbá wọn lọ sógun. àwọn kan sọ pé Ìkòyí ò nílé gàtí Ìkòyí ò nílé. ká ń la bẹ́ẹ̀ lóṣù ká ń la bí ọlọ́ ká ń la bí oṣù ká ń la bí èrù àṣùṣù níbi ẹ̀mẹ̀yàn pé pọ̀ sí. ilé abáyín alágbá sílò ogun ní lọ ọlọ́bẹ sílò ogun ní lọ ó ní pínpínpínpínpín ogun ní lọ. ilé ọmọ Ìkòyí ẹ̀sùn ọmọ gúnugún balẹ̀ gúnugún torí ra àwọn àkàlẹ̀mọ́gbó balẹ̀ wọn jẹ̀dọ̀. ẹ̀yin lọ́mọ tètèrè ó tètèrè balẹ̀ ó jẹ́ fún akọni. ẹ̀yin ọmọ tètèrè orí ìrókò ọmọ kánnakánná orí oró. ṣé bẹ́yìn lọ́mọ àjànàkú tí jẹ́ lọ́rùn òsì. àyọ̀fẹ́ òkú ọdún ọmọ gbélálùpọ̀n bàbá yín ló gbá kí mọ̀ rìn. pé awẹ́ gbé fìdítì gbélé ogbó gbé fìdítì gbé ìwà rẹ̀ gbé kúta. ọ̀tún yóò mọ̀ pé bìkan là á gbé mọ́ òkú ọdún ọmọ àdọ̀bálẹ̀ jagun bí arọ. bí ọba yín kàkà kẹsàn-án jì sí kòtò ní kékeré lẹ̀ tọ́ dì yín sí. ó ní Oníkòyí àjèjì ló bí Oníkòyí òféré. ó ní Oníkòyí òféré ló bí akú wọn di. ẹ̀yin ọmọ Ìkòyí ṣe ń bẹ́ ilá máa ẹsẹ̀ yọ òrùn tó jó wọn lára fàìfàì. ẹ̀yin ọmọ Ìkòyí kan là á kọ́ba. ẹ̀mí wọ́n lọ́mọ Ìkòyí kan là á kéèyàn nílé Olúkòyí. ẹ̀yin ọmọ gbẹ̀ngbẹ̀ng kan là á kọ́ba. ọmọ gbẹ̀ngbẹ̀ng tó dì mẹ́sìn ọba lẹ́yìn ọrùn lọ́jọ́sí. èyí tí kì í jẹ́ kẹ́sì Olúkòyí orogun. ẹ̀mbẹ́yìn lọ́mọ agún ìrágá ìbákà. ẹ̀mbẹ́yìn lọ́mọ ogun dojú ọlọ́tẹ̀. ẹ̀mbẹ́ abayín tó tí ò sẹ́rí padà wálé mọ́. ọlọ́wọ́ àdìgbà tá a bá kòtòlù tá a bá para. ó tó Oníkòyí ọmọ agún yẹn kọyán. ó tó
Oníkòyí abálágbẹ̀pàpẹ̀rẹ̀, ó tó Oníkòyí kọyánkọyán, ó tó Oníkòyí agbóúnjẹ fàlejò mọ́ bomi sí. Ogún ọdún ọmọ aṣẹ́rú gbógun jẹ̀jẹ̀, wàláhì obìnrin Ìkòyí yóò jẹ́ pagbọ̀n lágbọ̀n. Oyún tó bá pagbọ̀n lágbọ̀n wọn arọ́kọ wọn létí ogun. Ni wọ́n ṣe ń sọ pé Ìkòyí ọmọ apagbọ̀n lápẹ̀rẹ̀. Ọlámídé Àtàndá báyé bá gbà mí Ọlọ́run pọ́n mo fẹ́ lè kí Ìkòyí dọ̀la ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Adé ló bí alátẹ̀kẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́ lọ́lá Olódùmarè wà dẹ̀ tẹ́lẹ̀ yín pẹ́. Ọ̀dà tọ́ kì í dá àwọn owó òní wọ́n ẹ. Odò omi kì í dólókun ọlá òní wọ́n ẹ. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣèyí tó pọ̀. Omi ìtàn lára ẹja iyì ẹyẹ òní wọ́n ẹ. Owó la fi ń ṣe fújà owó òní tán lápò ẹ. Wọ́n ti sọdún èyí náà kó o ṣèyí tó pọ̀ pọ̀pọ̀. Jẹ́ olólùfẹ́ rí ọ̀wọ́n. Ẹni ọlá Adébímpé ló ní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ tèmi. Bàbá yín tí ò ní bèjì rí. Ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹja jọ sàmì ẹ̀.